Olorun wa minan nasi man yujadilu fillahi bi ghairi ilmin o wa ninu awon eniyan man yujadilu fillahi eni tin soro arina jinya iforo wero nipa Allah bi ghairi ilmin laisi ni imal qurani wala hudan ko si ni sunna nabi lowo ke so sunna wala kitabim munirin ko to ani ti akankan ta ma fa fi salaye qurana tadi si lowo ko ni ko na la fa ara re ko fe gba buhari wo ko fe gba muslimu ko fe gba ibnu kafiri ko fe gba tobari ko fe gba mamaliki enu alaka mo si gbo pe won se tira kan bo ta ti afa kan ti so pe keferi ni gbo awon ayima wa imam maliki ni o abu hanifa ni o oda ko tira mo le mi o ti ri nti mi o iru awon eyan won yen niyan no knowledge of quran bi ghairi ilmi wala hudan no knowledge of hadith ko ni ma hadith kankan wala kitabin munirin ko wa si ti akankan to n tan mo nle si agboye quran ati agboye hadisi fun ko mo ti akankan ko ka ti eni kankan ri o nikan lo fe dagbale aye o si fe dagban ko fe gbo gbo lodo eni keni is that possible ka so pe ogbon ta gbon yi o adagban ni eh ko possible eni kankan ki dagban le aye iru awon eni be won ma rira won gege de to dagban gbogbo oye won si mo fura won jami adegun wa tele tele ustaz won pe ni isin won tin pe doctor a mo gba to defend the phd re ko si defend ni kankan ko lo bi kankan mo and is now being addressed as a doctor won ni doctor ustaz na ba to fi bi odun bi marun go to the professor doctor ustaz bẹ́ẹ̀ se máa ń fúnra wọn lóye ìrọ̀nù bí ẹni pé àwọn ni monopoly of wisdom àwọn nìkan wọn làwọn nímà wọn máa jiyàn nípa àlọ́ọ̀ kò sí máa kùránì kò sí máa hadísì kò sì sí ọ̀rọ̀ tíra kankan lọ́dọ̀ wọn tí ń tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn sáà ni ìyá etí fi yí tẹ bá wá ń pè é wá wa tẹ́tí gbọ́ àlàyé yọ wà yíru sí yín yọ kọ ìpàkọ́ sí yín pé kì í sóhun òun ti ju gbogbo àwọn tí ń jókòó síwájú ẹ̀yẹn lọ òun jù wọ́n lọ́n tóhun òun tó ń jẹ́ dọ́kítọ̀ tó ti gbòye nlé lèyùdí là ń ṣẹ̀bí ìlìlà ó yíru sọ́dí nítorí kò lè ṣi àwọn èèyàn lọ́nà ní o làwọn fi dún ní yákísíyún ẹ máa wò ó ìyẹpẹrẹ ó jẹ tiẹ láyé kẹyìn ni tó yẹpẹrẹ kẹyìn ni o gula mamadu ó kúnu ṣalanga ni ó kúnu tọ́ílẹ̀tì ni amadiye ìfẹ́ gbọ́ bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé ibi tó ga àwọn kú sínú ó kúkú kọ́lẹ́ra ni làwọn fi dún ní yákísíyún ìyẹpẹrẹ kan nìyẹn fún un láyé wanudhiku yawo maliki ya amati adhabali hari ko to bo wa dojo ale kiyama a je ko to iya nawo yo to wo ti to wo to lo nda ko yi yo wo na nje de o zalika bima qadda mati yadaka wa wa so fun pe o nji ya na bayi nitori ise owo re ni o ni to we ti siwaju lo n jẹya rẹ yi o wa anna allah laisa bi dhallami lil abid ati pe dagudaju allah o ko ni se abosi fun eru salai makanu ai ti olibidia niyan isodi keta to n tin tun le je on kharijun anidin kharijun anidin ko gẹ to ti kuro nu esi patapata o be kan ti yo danu ko nu esin hum adawu lil islam awon ni ota islam awon ni christians awon ni jews
wahahulai iru awon wonye yakulu Allah ta'ala fihim Allah subhanahu wa ta'ala so nipa won pe walan tarido an kal yahudu walan nasara hatta tattabi'a millatahum awon yahudi atawon nasara ta ma se Christians won ni yolu si wa nabi ati wa atawon to tele o titi te fi di Christian te fi di Jew ngba ete gbogbo odo ni won ma wa lati so yi di bi ti won kul anabi so fun won pe inna huda Allah so fun won pe ona ma Olorun Islam yi o wa le huda o lona ma o ma tun ma je won ko ba o won le po lotun ke po lo si o ma je ki won ko ba o wala yin tabata ahwa ahum dagu dagu to ba fi le tele ife nu won ba'da alladhi ja'aka min al-ilmi laye to de wa bo ninu imo ma laka min Allah min waliyin wala nasirin to ba fi le tele won to fi Islam sile nitori pe won lawon ri oro kan nu Qur'ani ti oye won ne ba tare si won na ai mo kan si pe lodo ti e na digbi won na ba ni a oto ni oto ni to ba fi le tele Christiani o ri pe ma la kamina Allah min waliyin o ni ri alabo kan lodo Olorun mo ene kan ti o dabo bo nbi ya o ni ri mo wala nasirin o si ni ri alana se kankan mo ti o ran lowo ninu na ngba to Olorun ba ju o sinu na to de ba lo ku sinu esin mi yato si Islam innani lotara won si kore na fun joba ku ina no lo tarara baba wona o ina lo lo tarara iya wona o ina lo lo tarara ina lo lo won tun kan luti na lo lo tarara baba wona o ina lo lo tarara won kore fun o won ko fun ogo to ba ku fanahnu nitori na awa wa munkiru sunna atan to gbogun ti sunna nu'minu anna laysa bil qur'an adogba pe ko si ayata arudin aw ikhtilafin adogba pe ko si any contradiction or any disharmony ninu qur'an a jo gba pe ko si takora ko si aigorege na alquran nitori pe allah so pe wala ukana min indi ghairi llahi to ba ga si pe qurani wa latojo elomi ti ki si allah ni la wajadu fihi ikhtilafan kathiro mo ibari opolopo iyapa ninu re iyen nu suratul nisa tayib famadha awa atawon to tako sunna awa atawon to tako hadisi tan da ko won yi adogba pe aya qurani ki takura won famadha law jaa aaduhum ala ayataini kilo wa ma sele ti okan ninu awon to tako hadisi to ba de pelu to de sori aya meji kan min kitabillahi ti aya meji ki si wa nu alqurani min kitabillahi to wa nu alqurani bainahuma ta'arudu zahiri ti takora to fe jobe to si wa nbe laarin aya mejeji kilo ma se taro hal sayakun hanna liku anna bil qur'an ta'arudun taro se wa ri on ton hal sayakulu se ma so pe njo ma so pe anna bil qur'an ta'arudun so ma so pe itakoro wa ninu qurani ni tabi annahu sayabdhilu kusara juhudi abo ma wa na awon igbiyanju re tintin na liyajma baina al ayati lati le harmonize lati le lu awon aya yen papo fi fa am sahi ni ori agboye to da se yo bi aya yen ju le ni be
ko ni gbagbo tabi o ma se gbinyanju lati wa bi o se mo bawo la se le lo aya mejeji papo ti okan o si ni tako ekeji re ki lo ma se in kola bili ula to ba ga si pe akoko lo ba mu iyen pe so ma so pe qurani takura won ni to ba ga si pe yen lo ba so faqad kafara o ti dikeveri wa in kola bisaniya to ba si so keji kin option keji to ma harmonize aya mejeji ti o wa kini aya akoko ki lagboye eduro le lori aya keji kini agboye se kini to do le lori to ba si se yen faqadi intahaja maniyaja ala sunna o ti toju ona ala sunna nu to ba mu akoko pe ko an takura won o di keferi nu to ba wa mu ilana keji pe ko takura won o ni agboye to ro mo kini keji ni that is the way of ala sunna that is our manhaj that is our method kama apply whenever we encounter verses that appear contradictory fi dari ta'arudi baina al-quran wa sunnah oju ona wa al-sunnah niyan lati le prevent in ti won le pe ni itakura laarin quran ati hadisi wa ma alayhi illa an yutabiqahu baina al-quran wa sunnah to ba wa ri be to ba ga si pe option keji lo ba mu pe wa wa the way to harmonization the way to harmonization a ga si wi pe wa ma alayhi ko si kini kan to wa tun je dandan fun omo illa an yutabiqahu a fi ko tele lana yen baina al-quran wa sunnah laarin quran ati sunnah kama yutabiqu baina al-quran gege bo se lo laarin qurani si qurani to harmonize aya qurani be the same way you do with hadith and quran ba'duhu lil ba'di you harmonize a part with another part je ki ataka hadisi ati ataka jire je ki wogun rege mara won pelu system ta ma fi harmonize we have system of harmonizations of Quran and Hadith le to ga si pe to ba get scholar o ye ko ti mo nti an so yi mo ba fe mu apere wa fun wa bayi those verses that appear contradictory those verses awon verses to pe to ba wo lo kan bayi with your little knowledge wa wa confused with your little knowledge pelu bi mo se to nkan ama ati fun o ni ona bayo whenever you have confusion go back to your scholar me de keso gbo mu o bi wo se wo television so ndo le su na wo o igbo wo television esu ngwo go esu e wo television ti e ile ise ti e fe kan ni apoti esu wule ni so ti ye ti o ba ti wa doko ti ba to nwo eh eh won a mo wo iwo yo ama wo ya ama wo bi o se mu o aka hamsila li ta'arud az-zahiri fil qur'an bo awon apere ti a le pe ni contradictions to fe jo itakura na le qur'ani qawluhu ta'ala oro allah to so ninu suratul qasas aya 56 allah so fa nabi re pe innaka la tahdi man ahbabta innaka la tahdi man ahbabta dagu daju wa nabi o le fi eni to ba wu omona walakin allah yahdi man yasha walakin allah yahdi man yasha subhan allah Allah ohun lo nto eni to ba wu en to ba fe sona wa huwa alam bil muhtadin wa huwa alam bil muhtadin Allah lo se ni majulo ni pa awon olumo na to ti pe baun aya n so pa nabi wo le ko le fi yan mo na
o wo anabi ko fi gba mona ko fi awo mona ko fi kokosa sun mona bi awon abutolibi bi awon abujali abi olorun wa ni o le fi yan mona diyin mu baun aya mi ninu suratu shura Allah tun wa so pe wa innaka latahdi ila sirati mustaqim dagudaju iwo le fi yan mona lo sinu islam as-sirat al-mustaqim huwa al-islam okan so pa nabi o le fi yan mona okan na nabi le fi yan mona bawo lo si fe yan ju arin un fa hal yastati'u ahadun min munkiri sunna an yu'lina anna hunaka ta'arudo baina al-qur'an al-karim wa ba'du lil ba'd bina ala ma sabaqo ikan kan ninu awon to tako sunna nabi on the premises of contradiction concept ikan kan nu won o lagbara lati kede bayi bi pe itakorama ti wa sele bayi o ninu al-qur'an ni o lori to saaju yi ayatun takulu aya kan so pe anna nabiy sallallahu alaihi wasallam la yahdi aya kan so pa nabi o le to yan so na ko le fi yan mo na bainama ayatun ukhra nigbati aya mi takulu to so pe anahu yahdi pe anabi se kini o n fi yan mo na okan na nabi o ni fi yan mo na ko le fi yan mo na okan ni anabi n fi yan mo na Allah yu'addu hadha ta'arudu dhahiriyan se a se woni kayeku itakora to fe jo be ni fi kitabilla ninu ti Olorun ba adiki lo fe pe fun wa okan na nabi o le fi yan mona okan ni anabi n fi yan mona so si ri pe it appears contradictory so si ri bayi pe aya mejeji fe takora won loju bayi ha wa hal yukaffir munkir sunna bi ayatin wa yu'minu bi ayatin inje iwo to ta ko sunna nabi to ta ko hadisi isa ni hadisi masida jan ni hadisi suwalu ni kaburu ni ati be be lo tori nitori pe ori nitori pe o ta ko n to wa nu qurani se wa gba aya kan go bayi wa si ta ko aya mi li ajli da'wahu ata'arud nítorí pé òun sọ pé ìtakora wà ń bẹ́ẹ̀ idan kayfa yata'amal al-munkiru lisunna ma'a mithli hadhihi al-halat nítorí náà báwo ni olùtako sunna nabi olùtako hadith nabi báwo ló ṣe máa ṣe nírú condition wọ̀nyí wa ahlus sunna wal jamaa ni ti wa we are proud to be ahlus sunna we are ahlus sunna wi ahlu sunna ta ahlu sunna yufassiruna al-hidaya awo wa se alaye wi pe al-hidaya al-musbata li rasulillahi sallallahu alayhi wa sallam pe itosona ifini mana eyi ti olohun fi rinle fun anabi re ninu sura keji yen iyen suratu shura pe dagudaju wa nabi ohun fi yan mana lo sinu islam a wa si alaye lori e pe bi anaha hidayatu li bayani wa dilala a wa salaye pe itosona nbe yen imona nbe yen imona pe ki yan o ma si alaye ona mo fun yan ni kíyàn mọ tọ́ka àyàn sí pé rìn báyìí rìn báyìí rìn báyìí ọfẹ́ kírun kí báyìí ọfẹ́ gbàwẹ̀ gbà báyìí à ń tó ń tì sọ́nà náà nìyẹn àbí kí lápẹ̀yìn ọfẹ́ kírun ọmọrún kí àlébí sì kọ́ when you want to pray ọ̀sán àlùwàlà àlùwàlà ṣíṣe tọ́kọ̀ wa òun ṣé kí ṣe tọ̀sọ́ náà tàbátà àlùwàlà tán ta fẹ́ kírun bá ṣe kíre bá ṣe dúró rè yẹ lákàtà makire lákàtà ya níbi lákà méjì méjì àdìde kí lákà kẹta àkà wọn kan sókè àkà wọn kan gẹ́gẹ́ àdé náà ti tọ́ sọ́nọ́sì. Fàhálà bayan ìdáyàtúlì bayan ìtọ́sọ́nà
onitumọ alaye lori bawo la se se oro alekiyama wa. Okay, eyin l'Olorun fi le fanabi bi pe dagudaju o anabi nto awon eyan sona lo sinu islamu. I anahu daya anabi o oniwa si ni olupepe ni ti o ma pe awon eyan lo sinu islam. Amma al-hidaya al-liman fiya niti itosona ele eto l'Olorun so pe ko si fun ton eleyi o ko le to ugbo anabi wa ko le to we wa fahiya hidayatu tawfiq eyi ni itosona kunge kunge ninu emi ka ba yan soro ko lo nsi fi oro yen se kunge in tin benu emi e odo l'Olorun lo wa o tori pe okan eda owo l'Olorun lo wa. We can only guide you. We can only guide you. So, Banati, oh, Aja, one lo ni mi ti enu o, ko to ma jemi oni mi o. Gbogbo ba se nbo soro yi, we are guiding you. O se se ko ta ku pe tinu e lo se. We don't have any authority over that. Gbogbo ba se nke yi, ta lagun yi. O le ma ni owo ti n gbe fun ni gbogbo wa lati n seun esu le gbe si lokan pe ta ni sawa mo ni nto ye pe awon saudi aja saudi ni ti ti pin ti e na fun si olorun o ni ju okan ele lati follow ba se guide yen lo fi ja si wi pe e wo on lo bi kan ma wo on lo bi kan to ma enikan lo ma ko address ile olowo abi o wa ku sowo olohun ko ma sonu. Yes or no? Yes. On lo bi kan eniyan lo ma ko address ile olowo idaya kan niyan itosona kan niyan pe to ba ti de ko o so kale ni osodi o lati osodi o o ma ri oko ketu ketu tabi yana paja ko wo o ti o ni ti de yana paja to fi so kale o o ba ti so kale o ri awon kabuka kabuka bu o. You've already guided him to his destination sugar mo le won tin ti ti o di o dele o dele o doko doko o doko roko doko roko to ti won wa ti a si fun address yo ibo wa lo wa morile bayo iwo ti o ti se bayan o ti explain the way to his destination sugar. Hey oku t'Olorun oku ti t'Olorun. So internet bi le se oni ko salaye ona ma. This is where to paradise. This is where to hell. Ona to da ni janare, ona to da inani yi, ko salaye kini yen o se ti e wa ni jana, ko se fun wa, kini yen ma se ti e wona, ko se fun wa. Sugbon ko wa control mi kan pe iwo yi. Ise ti mo juwe pe fi wa ni jana yen, you must do it. Olorun fun ni ability e. Nkan lo so fun wa nu. Njo wa ri alaye yen nu Qur'ani bi Olorun kan soro ni innaka la tadi mani ahababta aya nso kale nipa ta nabi ti nbanu je lori Abu Talib ni. After he has explained a lot to him lẹyin to ti salaye opolopo fun Abu Talib ta yet Abu Talib ko wa guided Olorun to sona anabi to sona ama Olorun to sona anabi fi wa si to sona ama Olorun bo si paya emi re Olorun si paya emi re iwo wo asiri so to le fa se ta mo kan gbo ti Olorun si paya emi won se fi ko lo sufi la won mi gbo ti won so ran se wi pe se bowo te gbe fun ibi se lo se
That is the only reply from them to me. Tansi gbowo fun mi. Sesi oro si niyan. O sa mo pe awa guide won ba se le guide won pelu alaye, pelu eri oro ati itoka si ti o ni egan ba kan nu. Ṣugbọn nigba Olorun ti ko rire mo won ko o ki la se si. Nitori na fasala taarubu bi nto fe pe ni itakora mo se yelu lenu o bi o se kini o bo se yelu le o niyan ni ipari eje mu aya to fe jo takora wa yakunu rabbuna subhanahu wa ta'ala Olorun ba wa oba leke ola o so pe innal ladhina amanu wal ladhina hadu wan nasara wasabiin man amana billahi wal yawmil akhir wa amila salihan falahum ajruhum inda rabbihim wala khawfun alaihim wala hum yazanun Olorun dagudaju awon ti won gbagbo lododo who are those awon muslimi wal ladhina hadu àtàwọn tó di yahudi àwọn wọnú àwọn jù wọn náà sọ́ra àtàwọn náà sọ́ra àwọn wọnú àwọn christian wọn wọ́n sọ́bìn àtàwọn sọ́bìans the idolaters the pagans àwọn ọ̀ṣẹ́bọ́ mẹ́rin lẹ̀sìn láyé ọlọ́sìn ka gbogbo agọ́ láàrin muslims jew christian and the pagans ọlọ́wà kú wájọ ẹ á mọ ohun tó náà fẹ́ sọ o ọlọ́run ni mọ̀ni amanabilai ẹni tó bá gba aláwọ̀ bọ̀ wa amila soliha to si sise re falahum ajruhum inda rabbihim esan won be lodo oluwa won o wala khawfun alaihim wala hum yazanun ko si paya fun won won si ni baru je to you as a layman in Islam kilo fe understand bi bayi to tayo pe eh so we are a real Christian to ma wal janna den ha ma ri ju to ma wal janna den ha ma ro se bo tọmọ wà lìjẹ́nà gẹ́gẹ́ bá ṣe rí mùsùlùmí náà ṣé wà lìjẹ́nà òyì sí ọlọ́run kó wọn jọ yìí ó kó wọn jọ kayúsì ọlọ́run kó wọn jọ yìí àwọn tó gbọ́n gbọ́ àwọn yahudi àwọn christian àtàwọn ọ̀ṣẹ́bọ́ wàfi nafsi sura nínú sura ìkan náà this is chapter 2 verse 62 nínú sura ìkan náà verse 120 tun gbọ́n tọ́lọ́ tó sọ mbẹ́ wàlá ń tẹ́rì dọ́ ankalẹ̀ yahudu wàlá ń nasọ́ra hata tẹ́tẹ́ bí ami látàhùn àwọn yahudi àtàwọn kírísítẹ́nì wọn ò ní yọnu sí ọ títí láíláí títí tó fi tẹ̀lé ojú ọ̀nà wọn ọlọ́run afẹ́ wọ́gi lójú ọ̀nà wọn péranù ní pọ́fò ni ọwọ́ ni kul ìnahuda lọ́ọ́yì wọ́lẹ̀ huda sọ ọ ọ̀nà ọmọ ọlọ́run tí í ṣe islam ọ̀nà ọmọ ọ kò sí mi ìmọ̀ sọ́ọ̀tì so, máa gbóòórùn pé ayé eléyìí ó tún takò ibi ó ti kó gbogbo papọ̀ àbí bí jamaal jẹ́nà wọn la ìní tàbátà àwọn ahùn tọ́ bá wá lọ tẹ̀lé ìfẹ́nú wọn bá dà lẹ́bi jẹ́ àkàmìnà láìlìmì lẹ́yìn tó dé wá bọ́ nínú ìmọ̀ yìí máa lákàmìnà lọ́hìnmi wàlẹ́ yìí wọn lànà sí ìrìn lọ́dọ̀ ọlọ́run ò ní rí aláàbò bẹ́ẹ̀ ló ò ní rí aláransẹ kankan o ìyẹ́ ó jẹ́ ó gbé ráúráú ni o tọ́ bá tẹ̀lé àwọn kírísítẹ́n ni o ọwọ́ náà nìyẹn o èyí ti ṣe ó sì ń ṣe tìlà wà lọ́wọ́ ni èyí parí jùsù mi jùsù kan nínú jùsù kan ló ti kan àyà 62 ibi ọlọ́run ti kó wa pọ̀ nínú jùsù kan náà ló tún ti kan àyà 120 ẹ gbọ́ ẹgbẹ́ni ká bákọ́rẹ́ ẹ̀jẹ̀ ń pàdé ẹgbẹ́ lọ sí maida ọba tó fún fẹ̀rẹ̀ ọba tó lọ sínú maida nígbà ó tún ń ka maida lọ o tun daya ta ti wa ọlọrun tun ni ya iwa ladina manu eyin onigbagbo ododo la ta takhidhu li yahuda wa nasara awliya eyin onigbagbo ododo eyin muslimi e ma mu awon yahudi ati awon kristiani e ma mu won ni ore kankan o ba'duhum awliya bad let christian be a friend to another christian je ki christian o je ore christian ijú ọjọ́ rẹ jù tó ti yé má bá wọn sọ̀rọ̀ ń tí ẹ o má bá wọn ṣe o wàmẹ́ yàtàwá láhùn mínkùn
en ba lo mu won lore nu yin fa innahu minhum o ti di won nu o is no ma a muslim o eh inna allah la yadi likum adh-dhalimin dagudaju ala ore tojo alabosi ko ni fi won mona o ah olohun tun ni ka mo mu won lore o se ako wa po nbi loke wala ma de o sori aya wo lo lo nisin ewo lo gbeju le pe leyi oni lole lo fi gasi pe oro ti o tenu awon mo bota ni pe kullun min indi rabbina gbogbo pata olohun lo so kale sugbon iko kan ni mo ni kilo bi tolan fi so kale ilu aya bayi po lo jara nibo mi o mo gbo minihu muli mu'minuna wa kisaru muli fasikuna eh oni gbagbo dodo o wa nu awon christiani ama polopo won ni obileje ah o tun wo pe minihu muli mu'minuna ah so de gbogbo patapata hun a ri mu'mininu won boya won ajeri niyan o aba won catholic awon catholic ko awon sele ni awon ni won to di orun wa awon sele ko awon redeem ni o ka kure sinu wahala ni o kure sinu wahala ma gbo alaye ta ma fa fe se lori e idhan nitori na ladaina alan ayatun lodo wa bayi ati ri awon aya kan tukhbir ti fun wa ni ro pe bi anna nasara bi pa won nasara o lahum ajruhum min rabbihim pe won ni esan esin won lodo olohun ba won wala khawfun alaihim won si ni paya wala hum yazanun won si ni banuje aya kan so yen fun wa wa ayatun ukhra aya mi tukbiru bi anna allah bi anna nasara kuffaru aya mi so pe keferi ni won bi aya tun so pe la ko de kafa levina kalu inna allaha huwa al-masih ibn maryam la ko de kafa levina kalu inna allaha salisu salata aya mi npe won ni keferi o tu wa ni wa na man yatawallahum fa huwa kafirun mithluhum o tu wa ni en ba tu wa mu won lore o na ti dibi won niyan wa na man yattabi'u ahwaahum ati pe mba tele fe nu won la isa lahu min allah min waliyin wala nasiri koniri alabu koniri alaranse ah ale ajib annanna la nastati'a an najma baina hadhihi al ayati jami'an wa nubayyana ma ashkala fahamuhu minha wa nazilu anha ma dhahara min ta'arudi illa bi sunna ale ajib the wonder kayefi ti nbe ninu awon aya e ni pe a ni agbara lati amonize gbogbo aya e papo kasi wanu bayina ma askala famu minha kasi si alaye eyi ti agboyi e paka so ninu e wanu zilu anha ma dhahara min taarudin kasi wa mu ohun to ba jeyo ninu takora to fe jora won ninu e ka mu kuro nbe illa bi sunna sunna aristolo ni lo oni o wa yanju gbugbo aya ti o apia contradiction hadisi to fe lo apakan dapakan si un o na la wa lo ni isin ti o wa je ko han si wa gangan kini nkan ta awon aya yi nso